Amóhùnmáwòrán lélẹ̀. Èmi àti ẹ̀gbọ́n mi fẹ́ràn láti máa wo ẹ̀rọ amóhùnmáwòrán. Kí ni ẹ̀ ń wò ní orí amóhùnmáwòrán? À ń wo eré ìdárayá. Wá wò pẹ̀lú wa. Rárá o. Eré ìdárayá yìí máa ń bani lẹ́rù jọjọ. Ẹ má bẹ̀rù, ẹ wá wò pẹ̀lú wa. Ó dáa. Ẹ bá mi gbé wẹ́wẹ́.